Glory be to God, oh Lord, for being my savior, oh Lord. I need them to go. I need boys are better than girls. But no, boys are better than girls. You know, so let me tell you. Boys are better than girls are far better than boys. Don't buy any so fún. Láwọn tó ṣe wípé tó má ti lè marry bẹ́yẹn ìyàwó àti ọmọ nìkan ló máa face wọn ní rántí òbí tó brought up tó tọ́ wọn láti kékeré. Ẹ̀kọ́ tó tẹ̀ máa ń dùn mí jù náà ọ̀rọ̀ wọn ni wípé ṣé tó bá rẹ ìyá àbí bàbá wọn báyìí àwọn obìnrin náà la máa dìde la máa kúrò lẹ́kọ̀ọ́ la máa lọ tọ́jú wọn wá ní boys and girls. Ibo lẹ ti bẹ́tà. Ẹ̀yin ìwọ tó jẹ́ tọkùnrin kan wá dé níṣẹ́ tó bá lọ bá màmá lóhùn kó fẹ́ fẹ́ yín tí màmá ló ń gba ọkọ tó gbé màálù lásán wọ́n ti fi parọ́ yín màálù ṣètú lọ fà. Iṣu 25 tubers lásán wọ́n lè fi fẹ́ o. Màálù kọ iṣu kọ àmọ́ yìí ò mọ kankan èmi dẹ́gbẹ́ tí mo bá rí abọ́ àmọ̀là gbóná pẹ̀lú abúlà báyìí sí wọ́n máa kò gún febi mẹ́rin sórí rẹ̀ wọ́n kó wọn kó wọn lẹ̀. There is God, oh.